Omolara Abibata Jingle. Omolara Abibata Jingle. Ọlọ́jọ́ ìbí o wà pẹ́ láyé. Wà pẹ́ láyé o wà pẹ́ láyé. Wà pẹ́ láyé o wà ṣàmọ́dún o. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday ọlọ́jọ́ ìbí wà pẹ́ láyé. Happy birthday ọlọ́jọ́ ìbí wa ṣàmọ́dún. Happy birthday, happy birthday, happy birthday ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé. Happy birthday ọlọ́jọ́ ìbí wa ṣàmọ́dún. Ọmọ ìyá dùn ní ọmọ ìyá dùn ní o. Ikú má pa kàrún má sọmọ ìyá mi. Ọmọ ìyá dùn ní ọmọ bàbá dùn ní ọmọ bàbá dùn ní o. Kàrún má ṣe kàrún má sọmọ bàbá mi. Ọmọ bàbá dùn ní. Omolara lọ lọ́jọ́ bí tòní o. Omolara mo wá kí ọ̀pọ̀ ọdún kò yé dùn. Ọba Kẹ́mi Akéwìlé èmi ń jẹgbọ́n rí Azizat ló rán mi wá bí. Omolara bíbà tó kú ọdún kù yé dùn. Kóríjó pẹ̀lẹ́ ayé kóríjó sọ̀pọ̀lọpọ̀ wọ̀dún lé ayé. Onífọ̀dún èyí sàṣemọ́ lágbára Ọlọ́run ọba ọ̀pọ̀ ọdún. Omolara bíbà tí ń sọjọ́ bí lónìí o. Gbéra nílẹ̀ kò ní ìdè pírí lòlòkó jòjòjò níṣòwò kó má lè nàjà gbogbo lárọ̀ tálé. Ọlọ́jọ́ ìbí tòní òkú ọdún kù yé dùn o. Ọdọọdún làárọ̀ rògbò ọdọọdún lára òòṣà. Ọdún wálé èdè ká máa ṣeré ọmọbì lórí àtẹ. Happy birthday to you òkú ọdún. Omolara o Omolara ọlọ́jọ́ ìbí kórìjẹ́ òpẹ́ láyé. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Omolara ọlọ́jọ́ ìbí kórìjẹ́ òpẹ́ láyé. Alájíkẹ́ ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Súnmọ́ bí o ọlọ́jọ́ ìbí kórìjẹ́ òpẹ́ láyé. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Àjíkẹ́ àdé o. Ọlọ́jọ́ ìbí tòní o. Mo dé sí Ọlọ́run, mo dé sí Ọlọ́run kàtí lónìí lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ọjọ́ òbí rẹ̀ ló lédè wẹ̀rẹ̀ bọ́dún ẹni bá dé ọlọ́dún dùnú. Bọ́dún ẹni bá dé ọlọ́dún mọ́mọ́dún rẹ̀ lọ́dún o. Omolara Abibata Jingle o. Ó yá jámọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n rẹ̀ ní mọ̀gí ọkọ̀rí rẹ̀ ó mọ̀ ọ́. Abẹ́òkúta nílé o. Ẹ̀yìn lọ́mọ Abẹ́òkúta. Ìlú rere ìlú ọlọ́lá. Ibẹ̀ náà gbé bí ọ sí o. Ẹ̀gbá ọmọ Lísàbí. Ǹlẹ́ ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ agbóhùngbàkàlà omirin jó òkú ọlá òsílẹ̀kùn palẹ̀ ẹ̀kùn dé. Ọba márùn ní jẹ́ lóde Ẹ̀gbá Alátolúbára. Ọba ní Ọ̀ṣìnlẹ̀, ọba ní Àkúrà, ọba ní Olówó Dúrúkọ, ọba ní Aláké Ẹ̀gbá kọ́ sébẹ̀ lálàáfíà ara ọba níṣe. Ǹlẹ́ ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ agbóhùngbàkàlà. Ọmọ onígbẹ̀ẹ́dọ̀ àlùlà ọmọ onígbẹ̀ẹ́dọ̀ àlù lọ́wọ́lọ́wọ́ náà pọ̀ ní káwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o bàbá yín gbọ́ kọ́mọ rẹ̀ sábẹ́ Olúmọ. Kò sí tí wọ́n mi ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́gbà láké. Wọ́n mọ mi sẹ́mi sẹ́mi ní Mẹ́kà, wọ́n mọ mòdòkun lẹ́gbà láké. Wọ́n gàrà fá Mẹ́kà òkè Olúmọ ni wọ́n gúnlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ agbóhùngbàkàlà omirin jó òkú ọlá òsílẹ̀kùn palẹ̀ ẹ̀kùndé. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ẹ̀gbá o Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ agbóhùngbàkàlà. Ǹlẹ́ o ọmọ onígbẹ̀ẹ́dọ̀ àlùlà ọmọ onígbẹ̀ẹ́dọ̀ àlù lówó lọ́wọ́. Màjọ gbẹ̀rú màjọ gbẹ̀rú ní sinmi ẹ̀ kò lè sìnìyàn. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọlọ́jọ́ ìbí tòní o. Ọmọ Ẹ̀gbá o. Ẹ járe Olúmọ, ẹ járe Olúmọ. Ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ẹ járe Olúmọ.
lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́, ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ́, ọmọ Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá mọ́lísà bí ọmọ Àgbòǹgbò Àkàlà o. Májò gbẹrú májò gbẹ̀kọ ẹrú nísìnyí, ẹ kò lè sìn níyàn o. Ọmọ Ẹ̀gbá ké o, ọmọ Láké sìn yo, kórí jẹ́ òpẹ́ láyé. Ǹlẹ́ o Abibat Àjíkẹ́ o, ọlọ́jọ́ ìbí tó níwà pẹ́ńlẹ́ ayé wa tẹ̀lẹ̀ ìpẹ́ lágbára Ọlọ́run ọba. Ẹ̀rí apábẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin ní sọ́jọ́ bí lónìí o. Happy birthday to you o. Máa dàgbà nínú ọgbọ́n, máa dàgbà nínú òye lágbára Ọlọ́run ọba. Wà pẹ́ńlẹ́ ayé o, wà gbélé ayé ṣe rere. Abibat sọ́jọ́ bí lónìí òkú ọdún o.